olùkọ́ ọ̀gàn akéwì ẹsẹ̀ rọrùn táráyé ń gbọ́ ìyàgbó ìyájọ ọkùnrin lọ́rin apèdè mọ́pẹ́ tàná mo tún dé àfijọ́ akéwì tó mọ́jìnlẹ̀ ọ̀rọ̀ àrẹ̀mú mo ní mo kì í ṣàdédé kéwì tí ò bá ní bá oníbàní tí ń bá mọ́rin ewì sétè mi àrẹ̀mú olùkọ́ ọ̀gàn owó bàbá kéwù ibùnà àṣàní ni mo wọ̀ lóde mo fẹ́ mọ́ forin ewì dábìrà orin pàtàkì lọ́jọ́ bí jẹ́ láyé ọjọ́ aláwuyewuye ni ọjọ́ tá a bí ní sáyé ò kéré rárá ọjọ́ tó yẹ ká máa fò fáyọ̀ ni àrẹ̀mú bá a bá rántí ọjọ́ bí ẹni ká fi lé patí ká fọ̀nà roka ká dúpẹ́ ká sọpẹ́ ká fagbádá dínà ohun tó tọ́ ni kì í ṣe é wọ̀ ọmọ lọ́jọ́ bí òní Alhaji Abdulhakeem Babalọlá Àkànní ó kú oríire ọjọ́ bí òní o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe nínú owó nínú ọlá àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bọ́ gbé jọ̀ọ́ bá mi sàmì ẹ̀. Alhaji Abdulhakeem Babalọlá Àkànní oyún inú o ọba ríbi dé sí o ọ̀pẹ̀rẹ̀là ìdùnnú òbí ìwọlé mi ń ké sí mi ò pè ọ́ fún kó mi ò pè ọ́ fọ́rùn rárá o ọjọ́ bí rẹ tó bọ́ láyé ni mo ṣe ń pariwo o wà ní kágógó sọdún ọ̀hún láyé jọ̀ọ́ bá mi sàmì ẹ̀ ọba ríbi dé sí o oyún inú ọ̀pẹ̀rẹ̀là ìdùnnú òbí Babalọlá Àkànní happy birthday to you. Many happy return of your day in good health and wealth. Ìgbà ọdún kan ló máa jẹ́ lọ́lá wa ìdùlókè. Bàbá Basit, bàbá Dásọ́lá, bàbá Muhiz wọlé mi ń bá dúpẹ́. Ipò òkú oríire ọjọ́ bí òní o. Òòrò òun fọyọ̀ bí èso pẹ́ o. Kó o dúpẹ́ pé òkun ni. Ọ̀pọ̀ ló fẹ́ sọjọ́ bí tí wọ́n dúró rọ́jọ́. Mo bọ́ dúpẹ́ fọ́ba làwúrà. Bàbá Gani bàbá Mujibu o. Mo wá rí wípé ohun tó yẹ ọ́ ni pé kó o dúpẹ́ f'Olúwa ní kíkankíkan. Kó o sì tún fàmì oore hàn sáráyé kí wọ́n lè mọ̀ án lọ́ba tí ò sírú ẹ̀. Bàbá Muhammad bàbá Aisha ọkọ Basiratu Àjílé. Gbogbo ẹbí lápapọ̀ wọ́n ní kì ọ́ ní méje mẹ́jọ. Wọ́n ló sọdún ọdún yìí náà wọ́n ló ṣe tẹ̀mí. Ìyá wa Alhaja Sakiratu Àdùnní wọ́n ní kì ọ́ ní méje mẹ́jọ. Wọ́n ló ti sọdún ọdún yìí náà wọ́n ló ṣe tẹ̀mí. Alhaja Sakiratu Àdùnní abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ẹ ò ní fojú sunkún dùnú òbí láyé. Oyún inú kò ní kú mọ́ yín lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi sàmì ẹ̀. Alhaji Abdulhakeem Babalọlá Àkànní jẹ́ ń sáré kì ọ́ lọlé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ọ̀pẹ̀rẹ̀là oyún inú Àkànní ìwọ lọmọ wọn nìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun àgbàlá Ògúnmọ́lá ojú tí bàbá ẹlòmíì lọ ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya ìlú Àjàyí ògbórí ẹ̀fàṣẹ́ fìlàfìlà ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò Àkànní ìwọ lọ máa jẹ̀gbíjẹ̀ karahun ọmọ àfikàrahun fọ́rímù ìwọ lọ máa jòrò sùn oyún inú a kì í bá ní sọ̀rọ̀ àìmúnilọ́sógun ìjà àgbòrò níjà àbàdàn. Babalọlá ìwọ lọ máa gbọ́ sásámọ́sá ìwọ lọ máa gbọ́ yayamọ́ya òkè gùlùtù ní bàbá yín ti ń fà sábàrí igbó sùúrù ní bàbá yín ti ń bolókun olókun àdìgẹ́rẹ́ ọ̀sábàrí ọkọ̀ ọjà ọjọ́ tó bá dọjọ́ ọjà ẹ ránṣẹ́ sí ọ̀sábàrí ọjọ́ tó bá dọjọ́ eré ẹ ránṣẹ́ sólókun àgbò dúdú ni bàbá yín fi ń bọ̀ sábàrí ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bolókun Ìbàdàn màrímà kọ́ọ̀gùn Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní èyí tó jà ládùúgbò gbogbo lókun bíbàdàn ti gbó nílé bẹ́ẹ̀ ló gbàjòjì ẹlẹ́yẹlé ló mú tẹrú tọmọ láyípo mu a kì í wáyé ká mọ́ làrùn kan lára ìjàgboro làrùn Ìbàdàn nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ ọba ríbidé sí ọ Àkànní tí mo bá kí ọ tí mo sì tún yìn ẹ́ ẹ̀tọ́ ló jẹ́
bó o ti ń ṣe náà ni ọmọ ń ṣe lọ ó ṣe fónílé ó ṣe fàlejò lágbára ọlọ́run ọwọ́ rẹ kò ní kàn sàlẹ̀ àpò. oyún inú o aṣọ funfun kò kú ségbé pamọ́ tó bá dòru ọ̀gànjọ́ iye olówó iye ọlọ́lá iye onípò níjọba tí máa náwó bíi toyún inú kó dìde dókì ń rí àjà ló lẹrù tó wúwo lórí lóòótọ́ gbogbo ẹni ọba tẹ́rí sí ọrùn rẹ̀ yóò yẹ. ìdùnnú òbí ọyá máa jẹ ayé bí orí bá rán ọ lọ ẹ̀gàn ò lè ní kó yín mọ́dún láyé adániwáyé lódòrí ẹ̀ wà fákùkọ bó nínú bá ń bínú lórí asán ni èèyàn kan ló ní kẹ́ ẹlẹ́mọ̀lẹ́ wà lórí igi tí kó wá bá ti gbìn ní òwú. ọkọ̀ àjílé ọyá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ikú ò ní filé rẹ̀ ṣe bùgbé àrùn ò ní filé rẹ̀ ṣe bí àpérò láyé ò ní wáyé asán ò ní kábùkù. iwájú lolúbẹ̀ ń sọ òkè lójó tí rọ̀ wá lókè lókè ló mọ lọ wàràfà náà mọ̀kánà yíyá ò ní wálẹ̀ láéláé jọ̀ọ́ bá mi sàmì ẹ̀. arínilọ́nà àbèrè arínilọ́nà àbèrè tí wọ́n bá wá bí i pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan ẹ bá ń wí fún wọn wípé àrẹ̀mú olùpọ̀ ọ̀gàn akéwẹ̀ ẹ̀sìn rọrùn táráyé ń gbọ́ èmi lọmọ pa kátàkárà ọmọ ibùdó àṣàlẹ́ẹ̀nì nílé oníkẹ́hún èmi lọmọ olùpọ̀ àlẹ́ ìlú ọmọ mo lé tẹ́tẹ́ mo mújọba mo falala jóye ní mọ̀jẹ̀ èèyàn tó bá sórí mi pẹ̀lẹ́ alówó abímọ aṣòwò ajèrè abóde pàdé owó àbáwọn náà ọmọ àbáwọn jẹ ayé wọn àtòrò gẹ́gẹ́ bómi àfòwúrọ̀ pọn ìpàdé wa láyọ̀ láyọ̀.